Kindly click like and subscribe to our YouTube channel and press the notification button for more. Thank you. Oh yeah, Eki yo Eki. Olúwafẹ́mi ọmọ olówó la fẹ́. Òkú ọdún òní, òkú àṣeyẹ. Ó yá o, àpáta dé àpáta ewì ti dé. Oyè ìjẹ́jọ́ máa kó Olúwafẹ́mi ọmọ olówó la fẹ́. Olóríire ẹ̀dẹ́ ènìyàn ọkùnrin gbòòlà bí iná jò láàrò. Olúwafẹ́mi tó gbàgbé ká tó kápó lápò ká tó kápò lápò rògbò ọ̀dẹ̀ ká tó dóná èkúkú lójú mọ́mọ́ ká tó roka lóru dẹ̀dẹ̀ rúru. Ó ló fà á tó lè wù mí fi pẹ́ kó tó dé mọ́ bínú sí mi ó jàre olóríire ọ̀rẹ́ mi ẹni ire ẹni àtàtà ẹni yìí. Ìjù níṣe lé bàbá tó bí ọlọ́mọ ńlẹ́ o. Ọmọ elí ìjù amìrìn síbá ọmọ elí ìjù amìrìn bàtáyì òkúta yéye níjù ká mú bàbá joyè òkúta yéye níjù ká mú gègé so lórí ìrìn ká mú gègé ìṣọba ọmọ lọ sóko wá padà dé fòun síbì kan ńlẹ́ o ọmọ ìjù àlàáfíà oríire ò ní gbàbọ̀dè ò ní tẹ́jú lẹ̀ mọ́lẹ̀ iwájú lọ́wọ́ ajá gbé iwájú ló máa lọ ikù ní jẹ́ tẹni tá à ń tì iwájú ló máa lọ lágbára lọ́wọ́ ọlọ́wọ́n bá mi ò ní dèrò ẹ̀yìn. Happy birthday to you oh and I wish you long life and prosperity. Bóyin bá ṣe tá gbéra ó dinú kókó òbí bá bẹ̀rẹ̀ bọ̀jọ̀ bá ṣe tá gbéra ó dinú sàrẹ̀ tó kọ́lé sí àpáta ewì mo ṣe tán mò ń rebi tá a forí mi sọlẹ̀ sí níbi ojúmọ́ ti mọ́lẹ́ dodo ilẹ̀ kílẹ̀. Olúwafẹ́mi ọmọ olówó la fẹ́ òkú ọdún òní òkú àṣeyẹ. Kindly click like and subscribe to our YouTube channel and press the notification button for more. Thank you.